ايه ايه عقوماني شنو عقوماني تذكر لوغو هذا كني جيوغا لوغو لوغو لكي لازم يقوم بذلك قدارو هذا كني هو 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 اسم يقول هذا كبير هو لوغو بدي ايكي كي لغاكي هو ايكي كي لغاكي لوغو هاتولا لي لوغو هو أو يقول خيرا أبين سوري إنسي قصري إنوان قصري لابا جاء اسمه سوري جاء العظيم أواني واني لابا جاء نينكيو أنا لابا جاء يقول لكينا ألو تيو ما أنا أقولني ألو نينكيو إذا لما أريد تبع قصري في خلاله ما تقول تيو سوري دادا أتوه سوري فوالي تيو سوري دادا أفكر وصاد داري جوا سيري أمو يمتع كديو أني إيبارا ليو Thank you.
Nubakora. Aya mẹ́tàlá. Nubakora. Aya mọ́rún pé ó fi sọ̀rọ̀ mọ́mí. Mẹ́tàlá. Mi mẹ́ta pé ó fi sọ̀rọ̀ ìdúrí. Bismillah ar-Rahman ar-Rahim. Alif Lam Mim. Aya kan. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. آية كاملة. الذين يؤمنون بالغيب يؤمنون ثلاثة أثمار ذكرنا ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم. ثم المخلوقين. آية حلو. نعم. ومؤمن. إن الذين كفروا سواء عليهم أنذرتهم لم يجروا لا يؤمنون. سواء عليهم أنذرتهم إن الذين كفروا عادتهم لا يؤمنون. NPC.
ẹ̀kọ́ tẹ̀lé wà àwọn ti bá lọ àwọn ẹni ní ìdí NPC Nigerian People Congress Congress àti ẹni tó Congress orí AG Action Congress Action Congress Congress Ẹ̀rọ Awúsá, tó bọ̀ nílò yẹ́wà. Bàdíwà Àhàmọ́dù Gánlò àti Bàbá Àhàmọ́dù Gánlò ni òun ni Prime Minister. Bàbá Bàdíwà ni Ọ̀rẹ́sẹ̀. Èyí tó kó ní àríwá. Àwọn fíìmù Islam. Gbogbo lọ́gbọ́ gbogbo fún ìtàn. Ìjáde wọn káàkiri lágbà orílẹ̀ ìgbà náà. Àwọn ni wọ́n máa bá rẹ̀ sálà, wọ́n ní wọ́n pọ̀ lẹ́tà. Ta ló ní ìdáwàjọ́ pẹ̀lú tàǹgà? Àwọn ni wọ́n náà bá àwọn ọlájúwàlá. Wàhálà wá dé. Bàdá Kàndọ́nà náà ọmọdé àfáà ni wọ́n fi ó sì dàgbà ẹ̀yẹ́. Àmọ́ ọlọ́gbọ́n wá rí ìsìlámì ti wà fún wọn. Ọ̀sọ̀rọ̀ tó wájú ìsìlámì. Wọ́n wá láàrín ẹ̀ Àwọn òṣèré tó jẹ́ ní ọ̀dájú. Lẹ́yìn náà, wọ́n ti gbàrá kàtọ̀ ń wá mọ́ pàṣẹ nìyẹn. Lẹ́yìn náà, gbogbo agbára Nàìjíríà ilẹ̀ Yorùbá lọ́wọ́ àti ilẹ̀ Yíwò ìjọba. Àgọ́ ọlọ́pàá jí lọ́wọ́, àgọ́ sójà jí lọ́wọ́. Òkú lọ́wà, àtúnfilẹ̀ ìwò. Púpọ̀ káwọn ẹni wọ́n fi ṣágbára àjọba. Tó ti jà bá dé tẹ bá fẹ́ tí kọ́ gbé nǹkan jà wá, ojú omi ni ó gbà. Ẹgbẹ̀ ló lè gba ojú sánmà. Báwà àwọn ojú sánmà náà ẹni apọ̀bù sí apọ̀bù nílẹ̀ rẹ̀. Kí ni ìyẹn láwúrọ̀ ojúlé? Ilé mọ́tíláfíìsì fẹ́ bí i ilé kí owó ní ọmọ
gbogbo táwọn wá sí nítòsí ẹni gan ẹni mo ní tó lè fi wọn yẹn torí ẹ àwọn gbà pé bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wọn gbà pé ìfẹ́ òdodo ìfẹ́ òtútù àpútú ara ẹni pẹ̀lú wọn ìfẹ́kílẹ̀ aláàrin ní kọlọ́mà bàjẹ́ kọlọ́mà bàjẹ́ ìfẹ́ rẹ̀ kọlọ́mà ṣàlẹ̀ kún àdìsí lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ aláṣíà àdéhùn gúngùn ìfẹ́ olùmọ́tò ìdáwọlé kọlọ́mà ayé ìfẹ́ olùdíyèrè gbogbo àlùbáríkà lọ́pọ̀lọpọ̀ kọlọ́ọ̀ṣẹ́ fún oríṣiríṣi ìfẹ́ yìí ọlá kọlọ́ọ̀ṣẹ́ fún ìfẹ́ ìfẹ́ àwọn onífífi làwọn afá bẹ̀bí àwọn gbogbo ni wọ́n pé ẹ̀wọ́ àti ẹgbẹ́ onífífi ìlà ṣàgbà fún wọn láwọn inú wọn tún wọn ní ìwọ̀n ní ìpínlẹ̀ tó fún ìgbàlá ẹgbẹ́ ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ tó kọ́ lọ́wọ́ mú àdúrà yẹn fún ìlú sílẹ̀ àti ìgbàlá owó àdúrà yẹn láti àkàràkì pàdé àwọn afọ́wà tó máa dúró wọ́n jẹ́ ìkan nínú àwọn káàdì ní ọba sheikh mohtar gbẹ̀mọ̀lì látà wọ́n sì ti jẹ́ tìlẹ̀ tí wọ́n tó jáde ní fẹ́gbà sẹ̀díyà ìmọ́lẹ̀ sọ̀tún sẹ̀díyà bàbá tó bẹ́ẹ̀ ńlá mẹ́sì ní sọ̀bíkù àmì kò hàmì fún ọba sheikh aládà ìfẹ́ máa pọ̀ ọ̀pọ̀ra wọn yé púpọ̀ bàbá tó ńlá mẹ́sì ní ọ̀yọ́ àtàkà kékeré ìyá ìlera wọn bá ti ìmọ̀ pọ̀ kan àwọn àpẹẹrọ ọlọ́run náà bẹ́ẹ̀rọ ọlọ́run púpọ̀ ní ilé tí a fà sí táì wọ́n ṣe àwọn nǹkan tó jẹ́ pé jẹ́ tọ̀rọ̀ bákan ní máa sọ fún mi wòlíì ni wá ní wọn kọ́lá tẹ̀lé ìlú wọn àwọn tẹ̀lé ìwé àwọn tí náà ìjó wọn bú àwọn dàkárí pọ̀rọ̀ àwọn àjáyé wọ̀rọ̀ wọ́n á súnmọ́ wọn látara súnmọ́ wọn àṣà àdámù náà àti ìwọ̀n aṣọ àṣàlẹ̀ nínú ìjẹ́ ní ọlọ́run wọn ní pé à ń ṣẹ́gun gbọ́bá ní ilé bàbá nílé tí ó ń tẹ̀wé wọn pa àpá mi nìkan ní inú wọn nílò ẹ gbọ́ gbogbo ìgbẹ́ bá ní lágbára sí ìtúkà àwọn ọ̀rọ̀ àfihàn wọn tún sí wọn púpọ̀ wọn á mú wọn ní ṣéwù lọ́nà tìgbà níyà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi ní àwọn àwọn ọmọ mi sọ wọn ló kọ láti wọn á sọ wọn ló kọ ṣàdúrà èmi àwọn akáwọn ọmọ kí wúlọ ìwẹ̀rẹ̀ àṣàjọ máa ti darí àwọn ọgbẹ́ máa dé ìrọ̀lọ́ báwọ táwọn àti wọn mọ̀gà sí ọba ń bẹ láyé ìbálòpọ̀ ń dúpẹ́ lọ́lọ́ èdè ti pé àwọn àfihàn kọ̀ọ̀kan lálálálálá tí ọ̀sẹ̀ láàrin wọn sí mi lọ́dọ̀ wọn sí mi níbi ìgbàgbé ẹ̀ òwò àti wọn jẹ abdulmaru sheikh láti olè khalifa ọlọrun ni wọn fẹ ràn wọn púpọ àtàwọn tó jẹ kẹrẹbí ìjìnlẹ tàbí jẹ kéékèèké ńgbà náà wọn fẹ ràn wọn púpọ wọn àti wọn lọ fẹràn kéèyàn wọn gbàgbé sọdá tí wọn tó kò láyé bá ti fi àmà lọ òkú àtọ papòdà náà ti bá ti máa ń délé àwọn ìyá wọn tó àyè àpòlá wọn ti wá pẹ àwọn àyè àpòs àtúmọ̀ bróòsì àgbáríkà tó tún máa pọ̀ sí ni àwọn lọ́wọ́ àgbáríkà pẹ̀ àkójọ ìdádélé tó láàárọ̀ ìlà kí wọn wọn sọ pé màá rárá tó alẹ́ díyàrí fítà òkàpẹ̀lẹ̀ ìgbàlẹ̀ ìdára wọn máa ọkọ̀ ìdára gbàgbẹ́rẹ́ náà kọ́ọ̀dì wọn láti kókò wọn sàkánà díyàrá wọn máa fa àbùkún kẹrẹ wá àbùkún kẹrẹ wá wọ́n wá dẹ́yìn ọdún ìgbàlẹ̀ wọn jẹ́ ìyàtọ̀rọ̀ sàdéjì ọdún sáré gbogbo àwọn apá àwọn àdéjọ́lé àwọn sẹ́kọ̀ọ́ àìyàn ọlọ́mọdé ó bàjẹ́ olùkọ́ ọmọ ọ̀kẹ́jẹ́ àkùnrin ẹ̀dá ti sáàjá. Thank you.
قبل ثلاثة أيام ندعو فينا قد يكون ترى تعمد رزقنا أنا ما لو في قالوا من الله الله من الله قالوا من الله أني أنا مقولان في النبي أشخ تجاري مقولان وعيشي وحضر تجارنا هذا يبقي لابد قوالي إنجو ممكن لأي شديد كلهم ما النبي لهم wọ́n ti fà ní wọ́n kò sí wòye kankan lẹ́yìn pàbó ìjìjá wọ́n gbà lábẹ́ jù wọ́n sáwọn ní ọlọ́run ìjì ara wọ́n lè jìn ẹ̀rọ àti ìyẹn tó ẹgbẹ́ ìlú wọ́n kà máa wó tọ́ wọn rẹ̀ ọwọ́ alẹ̀ tó jíjẹ́ wá kódà gbogbo ẹ̀ ń gbowó káàkiri àwọn wọ́n ìjọ máa tó ní sẹ̀dí ìgbòlò ẹgbẹ́ ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ẹgbẹ́ dáyìí gbogbo àwọn ṣúra fáwọn ohun tẹ̀yà àtẹ̀wà nẹ́bì inú ìjọ wọn adọ́wọ́dọ́wọ́ tẹ̀lọ́ lépo yẹn inú ìjọ wọn àwọn akọ apára ẹ̀kọ́ kàkàtòkè àwọn àtọ̀ ọ̀pọ̀ náà ó tó gbàdá ní ọ̀rọ̀ ìwọ̀ ọ̀kà òkè iná fún gbàdá pátá pẹ̀lú ìmúna wá ní pẹ̀lú ìwọ̀ àwọn tí ma gbá bá jẹ́ bẹ́ẹ̀ àwọn tí ò bá ní kí n tàbí tí wọ́n yí pé ويا سيدي يا نبي روحوا النبي يروحوا mo rẹ̀ bí ìfún wọ́n ti pàdé bàkálẹ̀ wọ́n lè sọ gbogbo ẹbí pé àtàjù yínú ohun ọ̀sọ̀ kẹkàá wọ́n sì kì lókùn ó kẹta pé ọmọ àríkẹ́ ọmọ Thank you.
I want to
I'm going to go to the hospital.
Yorùbá. Wàhálà ni wọ́n wá lò, ọ̀nà lórúkà ni wọ́n pa ọ̀nà ìgbàdé ọ̀sẹ̀. A gbé lọ ní owó ìgbò kàfẹ́ wọn lọ lọ́wọ́ bẹ́ẹ̀. Wọ́n lọ ká àlàyé wọn wọlé mọ́ nǹkan fún ọ̀sẹ̀ gbogbo ẹ̀ máa wò. Làwọn ìgbàlá wá gbọ́ ni pé wọ́n tún fẹ́ ṣe wàhálà ní làwọn pọ̀ láti Kaduna pẹ̀lú sọ́ọ̀tì ọdún àti ogun wọn. Ní ìpàdé mi ìjọba ṣe gbàdá, wọ́n ti pé gbogbo àwọn olówó olówó lórí àwọn afárá kò wọ́n ti wá fún pé wọ́n dáná owó kápá wọn sínú ọ̀dùn làwọn tó ń gbé ẹgbẹ́ bá ń bọ̀ pẹ̀lú àwọn ilé ìṣàkóso. Àwọn àdéhùn wa da gbogbo ẹ̀rọ lẹ́ẹ̀kì wọ́n da ìjọba tó ń gbà tí wọ́n fa ṣẹ́gbẹ́ lọ́dọ̀ wa. Wọ́n sọ pé ìrìnàjòkọ̀ ẹ̀jẹ̀ ń gbèsè nọ́mbà kò tó wà kàkọ́ wa. A jẹ́ pé ẹ̀yìn alágbádá ìṣú ọmọ nìyẹn àwọn tó lọ wà. A ti ní ìdí owó pé ẹjọ́ ẹ̀rọ gbogbo àwọn fẹ́rẹ̀ àwọn ọmọ láyé tó Hausa. Àwọn Hausa láyé ti jẹ́rà tí wọ́n ní wọ́n tẹ̀ sí jẹ́rà wọ́n fẹ́ kọ́lá. Agbọ̀wé kọ́lá ẹ̀ kọ́lá ẹ̀ tó. Àmáyé àti wọ́n ti jẹ́ ọba ẹ̀jọ́ ju àwọn ọ̀yọ́. Ọba ẹ̀jọ́ Hausa láyé àti ọba ẹ̀jọ́ àwọn ọmọ rẹ̀. Bọ́lá ọ̀sẹ̀ ló ń ṣe ìdájọba. Gbogbo kínní yẹn tí wọ́n á ṣe pé ọ̀rọ̀ wọn á bàrà sí fún àwọn ọ̀dọ́ bàbá ẹni ẹgbọ́lọ̀ pípa wọn. Nígbà táwọn tí wọ́n á ti láì ní ajú láì ní ẹgbẹ́ àwọn. Èyí ni èso lè dápá àwọn ọmọ ará ìlú Àbújá ọba ló ń kọ́ lẹ́la. Àwọn àwọn ọ̀gbọ́n. Bọ́lá ti ń bẹ nínú ẹgbẹ́ tó lè ara rẹ̀ Ilé ìwé ọlọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti rẹ̀. Tí wọ́n kú lẹ́sẹ̀ ọjọ́ méjì nìyẹn. Àwọn ọlọ́wọ́ sọ nípa. Gbogbo ìjà tó wà padà ṣẹlẹ̀ níbi àbúrà. Kí ni kú ẹ̀ wá ní ìlú. Wọ́n ń gbé gbàgbà àgbà Nàìjíríà nípa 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 ni nǹkan ọ̀hún gbà wọlé papọ̀ wọn ti wọ́n ti ní. Torí ìgbà tí ó padà ní ọ̀hún wọ́n ti kó gbogbo nǹkan ọ̀hún wọn sí ilẹ̀ ibo ọkọ̀ ilẹ̀ ìbílẹ̀ ìbàdàn. Nígbà tí ó gbogbo tó ọ̀dọ́ ọkọ̀ ìbílẹ̀ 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 Gbogbo ẹgbẹ́ tó wá jẹ láyé àwọn ọ̀sẹ̀rọ̀ ní Yorùbá àmọ́ ìyá ti torí Islam. Wọ́n lọ sọ ẹgbẹ́ gbàgbà tó ti kò fún Hausa. Nígbà tí wọ́n lọ sọ ní wọ́n ń dáná sí owó tó bá wọ́n láfa. Wọ́n pè ní àsìkò Kóróbá Kóróbá. Ọ̀rẹ́ súnmọ́ ẹgbẹ́ wọn lé wọn àti ẹgbẹ́ bàbá. Wọ́n ká wọn ló pa ọ́ sí ẹ̀
I'm going to go to the hospital.
صلاة العصر. صلاة العصر. صلاة العصر ماذا؟ صلاة العصر ماذا؟
Ah, I don't want to put that in front of you. What are you trying to do?